ẹ wá sọ fún mi ta ni ó yìí ṣe ṣìnà. ìbéèrè ta ni ò kí ń ṣe ṣìnà. ta ni ó ṣe é rí. ta ni ò wá lé rí. mo ṣe mo túbá lókù. mo ṣe mo túbá lókù. mo jáwọ́ nú ẹ̀. mo jáwọ́ nú ẹ̀ lókù. níjọ́ tí wọ́n ń ṣe tẹ̀fsírì tí wọ́n débi àyà yìí wa ibadur rahman wọ́n kà délẹ̀ wọ́n á débi walladhina la yaznuna àbáni à níbi tá a dé yìí mo ṣe mo túbá lókù mi ò ṣe é rí kò sí àyàfi Haji Kamal ọ̀rọ̀ ṣìnà nínú Suratu Nur àbí a sọ̀rọ̀ ṣìnà pé obìnrin ní kọ́ bẹ̀rẹ̀ azani yàtọ̀ azani obìnrin tó kọ́ bẹ̀rẹ̀ yìí ṣìnà ẹjú ló kó pa Islam kọ́ yẹn la fi sọ̀rọ̀ anẹ́sìkò mansukh kò sí nǹkan tí jẹ́ nẹ́sìkò wà mansukh nínú Kùránì àwọn èèyàn dìde gbogbo ìgbà kan wọn akíní kankan wọn kàn wò wọn ni mo hu já mi wá yàtọ̀ sẹ́yìn tèmi mú wá tó fẹ́ fi bí tọ̀dọ̀ mi dànù ma nansakhu min ayatin aw nunsiha na'ti bi khayrin minha aw mithliha sáyà Kùránì ló ń para wọn rẹ ni àyà Kùránì kọ ma nansakhu min ayatin kò sófin kan tá a gbé fún ànábì kan ṣáájú aw nunsiha àbá àgbà wọn lágbé wọn àrà wọn tó ń lò ó mọ́ na'ti bi khayrin minha èyí tábà mú wá yóò tún dáa jù lọ aw mithliha àbí ká múrú ẹ̀ náà wá. alam ta'lamu anna Allaha ala kulli shay'in qadir. tó o bá ti lè rí mi mú wa tó bí ètè mi ń wí yẹn wí tó bí wo gbẹnu ẹ̀ dákẹ́. bó o bá ti lè rí ọ̀rọ̀ mi mú wa tí ó bí èyí tí bàbá wí yìí tí ó bí wo gbẹnu ẹ̀ dákẹ́ di ọ̀rọ̀ nẹ́sìkò àti mọ̀nsó. now ok bí ọ̀rọ̀ ṣìnà táwọn wí kí ni jẹ́ ṣìnà. o tó lè ronú ṣìnà mú ṣùrùtù tí Islam fi kalẹ̀ o lè rí bọ̀rọ̀. àwọn májàmú tí òfin Islam gbé kalẹ̀ fún oníṣìnà èèyàn ò lè rí bọ̀rọ̀ kò rọrùn láti mú oníṣìnà. o lè rí o lè rí. àfẹni tó bá jẹ́wọ́. àfẹni tó bá jẹ́wọ́ fúnra ẹ̀. àbí tóyún tó tú fó. àbí tóyún tú fó. tó ṣòfófó ẹ̀. tóyún ṣòfófó ẹ̀. torí obìnrin tó lẹ̀ lóko ṣìnà tí ò bá kí ń ṣoní ṣìnà ó ti dalé ẹ̀rú. obìnrin tó lẹ̀ lóko ṣìnà àwọn adúdí ẹ̀gbẹ́ obìnrin yìí kì í ṣoní ṣìnà ó ti dalé ẹ̀rú. kì í ṣoní ṣìnà. kì í ṣoní ṣìnà. ẹ̀ tí ì tú díẹ̀ o. àti tú díẹ̀ o kì í ṣoní ṣìnà ó ti dalé ẹ̀rú. láàrin ọkọ àtìyàwó ìfẹ́ tó lè wà láàrin wọn ó ti fọ́ ìfẹ́ yẹn ó ti dàrú. lópin ìgbà tó bá ti ju òpó ṣìnà lu obìnrin irú ìfẹ́ tó lè wà láàrin ọkọ àtìyàwó ó ti dàfẹ́ ni ó ti dàrú. ọlọ́run wá ní pé àwọn tó bá ń sọrú bẹ́ẹ̀ ẹ má pè wọ́n jẹ́rìí ọ̀rọ̀ mọ́. walladhina yarmuna al-muhsanati thumma lam ya'tu bi arba'ati shuhada'a fajliduhum 80 jaldatan ولا تقبلوا لهم شهادة أبدا أولئك هم الفاسقون. irú àwọn bẹ́ẹ̀ yẹn fásìkì ni wọ́n ẹ má pè wọ́n jẹ́rìí ọ̀rọ̀ mọ́. ẹ má pè wọ́n bẹ́ẹ̀ jẹ́rìí ọ̀rọ̀ mọ́ kò kí èèyàn ni wọ́n. so ìbínú ìfẹ́ fìyàn ìfẹ́ pààyàn òfin tí ó pààyàn òfin yẹn tó bá ti pa kò sáyè tuntun bá mọ́. إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم. dáadáa sẹ́ni tó kú ní ó tún máa ráyè ṣe dáadáa ẹ ti mú ẹ ti jù lóko ẹ ti pa. sẹ́ni tó kú ní ó tún wá ráyè máa ṣe dáadáa ní tẹ́tí mú tẹ́tí jù lóko tẹ́ ti pa ibo ló ti fẹ́ rí dáadáa sí mọ́. ما ننسخ من آية أو ننسها نأتي بخير منها أو مثلها ألم تعلم أن الله على كل شيء قدير. ẹ má pààyàn ẹ fààyè tútú balẹ̀ lọ́dọ̀ bá ti túbá àgbà tútú bẹ́ẹ̀ tó bá wọ Ọlọ́run tó bá wọ Ọlọ́run ó lè má gbà tútú bẹ́ẹ̀ ọwọ́ Ọlọ́run nìyẹn wà. àyà mi wá sọ pé wà ibadur rahman الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك ẹ̀ṣẹ̀ ni ó bá pàdé illa man taba يضاعف له العذاب يوم القيامة tó bá ti dọ́ gbé dàlùkì àmà láàfikún yà ẹ̀ ويخلد فيه مهانا yóò máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́ni tá a yẹpẹrẹ إلا من تاب àyàfi ẹni tó bá túbà وآمن tó gbọ́ lọ́n gbọ́ وعمل عملا tó tún ṣiṣẹ́ صالحا rí tó túbà nìyẹn فأولئك يبدل الله سيئاتهم حسنات gbogbo nǹkan tó ti ṣe tí ò dá yẹn ọlọ́run ó padà tún un ṣe fún un. وكان الله غفورا رحيما ومن تاب وعمل صالحا ó tún fi wá rí pẹ̀lú ẹ̀ فإنه يتوب إلى الله الله متابا tó bá ti wá pa tó bá ti wá pa ìgbà wo leléyìí yóò ṣẹlẹ̀ fún un. ìgbà wo lélẹ́yìí yóò ṣẹlẹ̀ fún tí ó túbá tó bá wùwà tó wù ní yóò pàjẹ́ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọlọ́run sì ti kúyà rẹ̀ lálẹ́ kìyàmá ṣùgbọ́n tó bá túbá láyé ọlọ́run ló ń yí gbogbo tó ṣe láìdá ní ó sọ di àdàmọ́ lọ́wọ́. ẹni tí kò fi làákàyè bá wa lò ẹni tí ò fi làákàyè bá wa lò tí ò fi mímọ̀ bá wa lò tí ò fi mímọ̀ bá wa lò ọ̀tọ̀ ni tí ó tún yóò máa tú sí o. ọ̀tọ̀ ni tó wọn máa tún tiẹ̀ sí àwọn ti legalize ìṣìná lọ́dọ̀ tiẹ̀ yóò ní wọ́n ti ṣe ṣìnà ní ẹni tó fún gbogbo wa kó máa ṣe tẹ́mi mo ṣe lẹ́tọ̀ọ́ wípé ẹ máa ṣe abọ́lọ́hún ló ń sọ̀rọ̀ tí mò ń sọ yìí. ṣé bàbá ló ní ẹ máa ṣe ṣìnà ní àbọ́lọ́run ló ń sọ̀rọ̀ pé ní bá ti ṣe tí ò dáa kó túbá kó tún rẹ̀ ṣe. àwọn orúkọ ọlọ́run ọlọ́run fi kalẹ̀ ẹyọ kan náà ní ismu zati àwọn orúkọ ọlọ́run tọ́lọ́run fi kalẹ̀ ẹyọ kan ṣoṣo ń bẹ náà ní orúkọ ọlọ́run tó ń jẹ́ ismu zati tó ń jẹ́ ismu zat gbogbo yòókù sífà ni. gbogbo yòókù yóò máa jẹ́ ìròyìn fún orúkọ ẹyọ kan nìkan pé ní ismu zat wọn ni. ó ní kòlídùwòlá àwìdùwò rahman ismu zati nìkan yẹn rahman yẹn sífà ni so sífà yẹn gbogbo yòókù tí ó máa wá tó tẹ̀lé rahman yẹn sífà ni. gbogbo orúkọ tí ó máa tó tẹ̀lé arahmanu ìròyìn yóò máa jẹ́ fún ismu zat tí í ṣe allah. naam. ادعوا الله وادعوا الرحمن ayyan أيما تدعوا فله الأسماء الحسنى nínú ẹ̀ falawul asmaul husna òun ló lórúkọ tó rẹwà jù. ولا تجهر بصلاتك ولا تخافت tó bá ń بها bẹ lọ́hùn má jàgbé mọ́ lọ́hùn má jùmọ̀ lọ́hùn ولا تخافت بها má rẹ̀ òun lẹ̀ wabtagi bayna dhalika وابتغ بين ذلك سبيلا ní kó wà kó má lo òkè púpọ̀ kó má lọ ọlẹ̀ púpọ̀. kó o bá fẹ́ bẹ lọ́hùn wọn tí wọ́n sì ní kó wà kó má lo òkè púpọ̀ kó sì má lọlẹ̀ púpọ̀ tó máa fi bẹ lọ́hùn. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ìyẹn mo yà lọ láti sọ fún wa pé ismu zat kò wá sórúkọ tó ń jẹ́ yẹn kò ṣàdédé máa jẹ́ bẹ́ẹ̀ o ó ń ṣiṣẹ́ ni. gbogbo orúkọ tọ́lọ́hún jẹ́ kò sàdédé máa jẹ́ bẹ́ẹ̀ ọlọ́hun ṣiṣẹ́ orúkọ òun ni. ìyẹn ni pé sifaati tá à ń wí àwọn òròyìn táwọn wí tó wà lára orúkọ ọlọ́hun yìí ọlọ́run jẹ́ tawwab ọlọ́hun bá ń jẹ́ àtàwáàb ó ń gba tútúbá. ó ń gba tútúbá. lawla antum taznibuna wa tatubun tẹ́ ẹ̀ bá máa ṣẹ̀ kẹ́sì máa túbá ni la'ati bi aqwamin yaznibuna wa yatubun torúkọ yẹn ó máa fi ṣiṣẹ́. ọlọ́hun bá ń jẹ́ àtàwáàb ọgbà tí gba tútúbá ọlọ́hun wá níbẹ̀ bá máa ṣẹ̀mí kẹ́ tó máa túbá ìbá máa wọn ẹlòmíì wá tó máa ṣẹ̀ tó máa gba tútú tó máa túbá fẹ́mi ọlọ́run tí mo wá gbà lọ́wọ́ wọn tó kọ̀ wọ́n fi máa ráì ṣiṣẹ́. tí o bá ṣẹ̀ṣẹ̀ mọ́ kò wúlò. bí o bá ti ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́dọ̀ ẹrú ọ̀dọ̀ ọlọ́wọ́n bá rẹ̀ ó kọ́ ni òwúlò àwòrán ti ń jẹ́ ni kò sì sẹ́nu. والذي نفسي بيده لو لم تذنبوا لذهب الله بكم
ولجاء بقوم يذنبون فيستغفرون الله فيغفر لهم. àdìsí ni sallallahu alaihi wasallam. nísìn ẹ wá sọ fún mi ta ni òye ṣe ṣìnà. ìbéèrè ta ni ò kí ń ṣe ṣìnà. ta ni ò ṣe é rí. ta ni ò wá lé rí. mo ṣe mo túbá lókù. mo ṣe mo túbá lókù. mo jáwọ́ nú ẹ̀. mo jáwọ́ nú ẹ̀ lókù. àwọn pé àyíjọ́ tí mo ti dáyé o mi ì ṣe ṣìnà rí irọ́ kan lè yùn. irọ́ kan nìyẹn o pé ìjọ́ tó ti dáyé o ṣe ṣìnà rí. ó wà o àwọn tí ò ṣe é rí. àwọn tí ò ṣe é rí wà. wákọ̀ lílo mẹ́hùn. wọ́n ṣe é fọwọ́ ká wọ́n kéré púpọ̀ láwọn tí ò ṣe é rí táwí. níbi tí Sheikh Adamu wa tí wọ́n dá dé tí wọ́n máa ń lọ tààrà wọ́n lè báyàn jà wọ́n lè má jà pẹ̀lú èèyàn onítọ̀hún ní dáadáa kan kọ́ máa sọ. ibi tí baba Sheikh Adamu dáadé baba máa ń lọ tààrà wọn wá lé nígbólóhùn àṣọ pẹ̀lú èèyàn tó wá ní dáadáa kan kọ́ máa sọ nípa onítọ̀hún. níjọ́ tí wọ́n ń ṣe tafsiri tí wọ́n débi àyà yìí wáyé Ibadur Rahman wọ́n kà á délẹ̀ wọ́n á débi walladhina la yaznuna àbáni à níbi tá a dé yìí mo ṣe mo túbá lókù mi ò ṣe é rí kò sí àyàfi Haji Kamal. baba Sheikh Adam ìgbà tí wọ́n ń tún àyà tí baba Mudeerul dúlé ní ibẹ̀ wà la yaznun àwọn tí ò ṣe ṣìnà rí baba wa níbi adé yìí mo ṣe mo túbá lókù ṣùgbọ́n àwọn tí ò ṣe ń wo pọ̀ àyàfi Haji Kamal. Al'adaby Sheikh Kamaludeen Al'adaby baba wa dákọ̀ wọn ibi tí baba dáadé nu eléwọn ni wọ́n ń pè ní àmánà lọ́dọ̀ àwọn onímọ̀ ẹni tí mo lè jẹ́rìí lélẹ́yìí. ìkọ̀ wá sí ẹ̀ka máa fi ṣe fáàrí wípé mo èèyàn jẹ́ wòlíì o ẹ máa pé kíníkan obìnrin ni ó tún máa kó sí ẹ̀yìn ni ó máa kó síwájú kó sí ọ̀tún kó sósì. kò sínú fáàrí tẹ́yìn sọ pé òun jẹ́ wòlíì tàbá wájú àtẹ̀yìn àtọ̀tún àtòsí rẹ̀ àwọn obìnrin wọ́n wà lọ kiri káẹ̀ àwọn àtìmọ̀ bí i wòlíì lélẹ́yìn kì í ṣe fáàrí wòlíì. kí ló pé. kì í ṣe fáàrí wòlíì kó wá kóbìnrin lọ sọ̀dí. mo rò pé wòlíì yẹn ló tó tú sí bá mi. wòdí nìyẹn kì í ṣe wòlíì. wòdí ni irú yín o kì í ṣe wòlíì. irú yín o kì í ṣe wòlíì Ọlọ́run. kì í ṣe wòlíì. kì í ṣe wòlíì. wòdí nù. wòdí ni yín o. náà